Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá ọdẹ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ. Yorùbá nation ló lè ṣe lọ́wọ́ yìí. Ìròyìn ayọ̀ rèé o láti ẹnu Professor Banji Akintoye sí gbogbo ọmọ Yorùbá. Bàbá wa jẹ́ kí láìpẹ́ yìí ni bàbá jáde. Bàbá sọ̀rọ̀, bàbá ní pé kí gbogbo ọmọ Yorùbá bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká má rẹ̀wẹ̀sì. Àwọn kan lè máa ṣe rálì yẹn, kán máa wò pé pé ṣé rálì ṣé bá ṣe máa bá rálì lọ lóní kéékèèké. Bàbá wa Professor Banji Akintoye wọ́n ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé wo rálì tẹ́rọra ń ṣe yẹn, káwọn kan máa rọ̀ bẹ́yà pé ṣé rálì rè irọ́ ni o. Ó ti lọ so many places. That same rally you are doing has gone viral, and that same rally has done a whole lot of good. Yes, it has sent some signals to the enemy of Yoruba land, and they are definitely going to succumb. And because of this, Yoruba nation will definitely be achieved in no time. In fact, it is certain. Gẹ́gẹ́ bí Professor Banji Akintoye ti sọ, wọ́n ti ní pé eléyìí ni is just like a preamble. Yes, rally tó jẹ́ wípé akàn bí ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò. Irú rally bẹ́ẹ̀ pé the big rally, in fact, the big one is coming. Yoruba people should be prepared. And Chief Sunday Gbogbo, according to Professor Banji Akintoye, is ready. That is ready for the people, is ready for the actualization of Yoruba nation. And then as it stands, let all Yoruba people cooperate. Ìdí táwa fi ń pariwo rẹ̀ kí gbogbo ọmọ Yorùbá kí ẹ jáde tán. Cooperation yín matters a lot. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ó matter dáadáa. And then as it stands right this, according to Professor Banji Akintoye, bàbá ti jáde o pé ìdíwé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe ń ṣe ìjọba yẹn, pé wọn kò fi hàn kó wọ́n gbé ìwà àwọn ọmọ Yorùbá tòótọ́, pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n gbé ìwà ọmọ Yorùbá tòótọ́ jáde, nítorí pé ọmọ Yorùbá pé the way the culture has been from the forefathers, they make sure they create a peaceful atmosphere. They carry everybody along. Ìwà ọmọ Yorùbá tòótọ́ nìyẹn. But the way the president Bola Ahmed Tinubu has been acting, has been doing, no, it's uncalled for. It's not the right attitude of a Yoruba man. And then as it stands, it's one of the reasons we all need to come together. Kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan lórí rally tó ń bọ̀ yìí. In fact, we are going to get a bigger one, but this one is just our preamble. Yes, so it's just a starting point. It's a stepping stone to the bigger rally, according to Professor Banji Akintoye. Yes, gbogbo ọmọ Yorùbá oríṣiríṣi ni ó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn. Gbogbo ọmọ Yorùbá, àsìkò ti tó. Bẹ́ẹ̀ ni àsìkò ti tó kí gbogbo wa kí a jáde tán, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ, àwa náà la mọ gbogbo nǹkan tí àwọn agbésùmọ̀mí yìí, àwọn Fúlàní tí wọ́n ń sọ, àdẹ̀mọ nǹkan tí wọ́n fẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa ni o. Wọ́n ti mọ̀ pé ilẹ̀ Yorùbá ó ní ọ̀rá dáadáa nú. Wọ́n ti mọ̀ pé ilẹ̀ tó jẹ́ pé àwọn lè ṣe oríṣiríṣi táwọn bá ṣe nǹkan ọ̀gbìn. Tẹ́ bá gbin anything, ó máa tètè wù. Àwọn ilẹ̀ tó jẹ́ pé wọ́n ní koríko dáadáa, tó jẹ́ pé wọ́n lè fi fíìdì àwọn ẹran wọn, àwọn màálù wọn. Ìdí rèé tí wọ́n fi ń jà pé àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá. Gbogbo náà la rí gbogbo àwọn àdúgbò agbègbè tí wọ́n ti ya sí, pàápàá jùlọ oríṣiríṣi àwọn agbègbè bíi Ìbàràpá, Ìgangan, ó ti yé yín. Gbogbo àwọn àdúgbò yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, in fact ní ilẹ̀ Yorùbá pátápátá, ibẹ̀ ni wọ́n fojú sí, nítorí wọ́n ti ní pé wọ́n ní àwọn ilẹ̀ tó lọ́ràá. Ṣùgbọ́n ọmọ Yorùbá àwa là ní gbà o. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá
ẹ̀yin lẹ máa jí tán lẹ máa sọ pé láyé kò ní ṣẹlẹ̀, ìjọba kankan kò lè ràn yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe ń sọ, in fact tó tẹ̀ ní ìròyìn kan tó tẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ tí àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Benue, ẹ mọ̀ pé ní ìpínlẹ̀ Benue náà ilẹ̀ wọn ní àwọn ilẹ̀ tó lọ́ra dáadáa, àwọn Fúlàní wọn kì í fojú rí irú àwọn ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ para wọn síbẹ̀ ni. In fact lára àwọn ọ̀dọ́, in fact ọ̀dọ́ àwọn ìpínlẹ̀ Benue ó jáde láìpẹ́ yìí ó sọ pé pé àwọn agbésùnmọ̀mí wọ́n ti gba gbogbo ilẹ̀ wọn tán, ìdí rẹ̀ tí wọ́n fi ń pa wọ́n ní ìpakúpa. Eléyìí dẹ̀ ni àwọn ìjọba tí wọ́n dẹ̀ dákẹ́, kò sí anybody tó ń sọ̀rọ̀. Terrorists are taking over Benue gẹ́gẹ́ bó ti ṣe sọ. Youth leader drops bombshell. Benue South youth leader Magagi Mike Alidu has sounded the alarm over what he describes as a deliberate and an ongoing attempt by Fulani terrorists to seize control of ancestral lands in the state through violent attack and mass displacement. Gbogbo yín náà lè gbọ́ nǹkan tí ó sọ yẹn. Ó ní bí gbogbo ẹ ṣe ń lọ yìí pé àwọn agbésùnmọ̀mí pé gbogbo bí wọ́n ṣe ń bá wọn jà pé kò tẹ́ ń ṣe pé wọ́n fi ń bá wọn ṣeré mọ́sìn pé wọ́n ti wá sọ di nǹkan tó jẹ́ wípé wọ́n fi ń hàn pé nǹkan táwọn fẹ́ rèé, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Ó ti yé yín sìn, wọ́n ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n láti gba orí ilẹ̀ bàbá àwọn, their ancestral land in the state. Wọ́n ṣàní pé ló ní dandan nǹkan tó bá gbà ni wọ́n máa fún wọn. Ìdí rẹ̀ tí wọ́n fi ń ya wọlé, tí wọ́n ṣe ń dáná sun àwọn èèyàn, òun ni wọ́n ń gé wọn lórí, tó ń gé wọn lọ́rùn. Nítorí kíni? Torí pé wọ́n fẹ́ gba ilẹ̀ wọn. Eléyìí fi wá jẹ́ kí a mọ̀ wípé ilẹ̀ tí àwọn ará bíi tó jẹ́ pé kò ń ṣe tiwọn, ilẹ̀ tí kò ń ṣe ti àwọn Fúlàní, wọ́n ní dandan ni àwọn fẹ́ gbà. Irú wọ̀nyí náà ni wọ́n fẹ́ máa ṣe ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Benue gbogbo wọn sìn bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọ̀dọ́ wọn kò ń ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ o. Wọ́n ti wá rí since tó yẹ kí wọ́n ti fẹ́ máa sun wọ́n mọ́lé, kò sí anybody tó ń sùn mọ́ ní ìlú yẹn. Àánú àwọn ará bíi wọ́n ṣe mí kó má lè sùn gbádùn. Wọ́n ti kọjá àwọn tó yẹ pé wọ́n máa sùn, bọ́dẹ̀ ṣe wáyé lásán, wọ́n ò tẹ́tí sí ìjọba mọ́. Gbogbo tí ìjọba ń sọ yẹn pé kán má gbébọn, kán má ṣe lè ara tí wọ́n lọ ń sọ. Àwọn ọmọ ọlọ́mọ gbogbo ti jáde tán. Gbogbo ọmọ Yorùbá àwọn òde wa ní dúró kí gbogbo orú eléyìí kó wọlé tọ̀ wá wá ká tó jí, ká tó sọjí ara wa, àfi kí Elédùmarè gbà wá nìkan ni. Bí ọ̀dọ́ àwọn ìpínlẹ̀ Benue bó ti ṣe sọ, ó ní pé àwọn agbésùnmọ̀mí pé bí nǹkan tó ń tẹ̀ ń ṣe ń sìn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n máa sọ pé kíá pé bí wọ́n máa ń jíṣe láti wá máa àtáàkì wọn, pé ṣùgbọ́n sìn àwọn ìjọba gan wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n dẹ̀ mọ àwọn ará bíi tó fi jẹ́ wípé kò sí nǹkan tí àwọn ìjọba gan lè ṣe sí. Ṣèbẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. Àwọn ò ní gbà kí wá dé irú stage yìí, àfi kí Ọlọ́run kó gbà wá. According to the youth leader, ó ní bí wọ́n ṣe ń pa àwọn yẹn o, the killings are not accidental or isolated, he said. They are part of an occupational agenda. These Fulani herders are targeting our people, our villages, and then our heritage with the intent of driving us out so they can take over our fertile land. Wọ́n fẹ́ lé gbogbo wọn kúrò ńbẹ̀ yẹn, sẹ́ pé dandan sẹ́ àwọn gbọ́dọ̀ gba ilẹ̀ yìí nítorí pé ilẹ̀ yẹn ó ṣe kíni, ó ní ọ̀rá. Ṣèbẹ́yìn náà ti rí bó ṣe ń lọ, àfi kí Ọlọ́run gbà wá. Ó ní Alidu, orúkọ youth leader nìyẹn. Alidu further alleged that these terrorists have publicly admitted to the richness of Benue's land, which they claim is perfect for grazing and livestock breeding. They have said it themselves that Benue land is rich and that everything they need for their cow is here. So they kill, burn, and displace us to make way for themselves, he said. Ṣé ti rí àwọn ẹ̀gbin ńlá pé gbogbo nǹkan táwọn need
ó wà nílùú yẹn pé so káwọn pa wọ́n dànù, káwọn lè gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́. Eléyìí ni gbogbo àfi wá ń pariwo wípé gbogbo ọmọ Yorùbá kò ń ṣe ìpínlẹ̀ Benue nìkan ló lọ́ra o, kò ń ṣe ilẹ̀ Benue nìkan ló lọ́ra, ilẹ̀ Yorùbá ó ní ọ̀rá tó jẹ́ wípé ìdí rẹ̀ tí gbogbo wọn fi ń pariwo pé ilẹ̀ bàbá wọn ni. Báwo ló ṣe wá jẹ́ pé ẹni ilẹ̀ tó bá ti lọ́ra báyìí wọ́n máa sọ pé ilẹ̀ bàbá wọn ni, pé àwọn ni wọ́n ṣe ilẹ̀ ọlọ́ràá fún, pé so ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ máa need àti kúrò ń bẹ̀. Gbogbo ọmọ Yorùbá rally tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ má fi ṣeré o, ibẹ̀ láti máa fi ẹ̀hónú hàn táwọn máa jẹ́ kí wọ́n máa mọ̀ wípé no going back ni, pé àwa àtàwọn Fúlàní a lè jọ ṣe kólúkálùkù dúró sí ibi tí ó belong sí. Pínlú yìí kí ìsinmi kí àlàáfíà kó lè jọba nílùú, ìdí rẹ̀ o. Meanwhile Professor Banji Akintoye wọ́n ti jẹ́ ká mọ̀ wípé láìpẹ́ o the major rally is coming up, and Chief Sunday Gbogbo have made it clear he's not backing out. Bẹ́ẹ̀ ni bàbá yìí sọ pé no going back náà ṣì ni. Àwọn bàbá yìí wà fún gbogbo ọmọ Yorùbá nílé lóko, bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀, Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa àníri jù báyìí lọ lórí eléyìí, a ó máa bẹ o ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwó, ẹni tó bá lá má bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.